Samueli Keji orí Ketalelogun láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkàndínlógójì. Wọ̀nyí sì li ọ̀rọ̀ ìkẹyìn Dáfídì ọmọ Jésè, àní ọkùnrin tí a ti gbéga, ẹni àmì òróró Ọlọ́run Jákọ́bù àti olórin dídùn Ísírẹ́lì wípé, ẹ̀mí Olúwa sọ ọ̀rọ̀ nípa mi, ọ̀rọ̀ rẹ̀ sì ń bẹ lí ahọ́n mi. Ọlọ́run Ísírẹ́lì ni àpáta Ísírẹ́lì sọ fún mi pé, ẹnìkan tí ń ṣe alákòóso ènìyàn lódodo, tí ń ṣàkóso ní ìbẹ̀rù Ọlọ́run, yóò sì dàbí ìmọ́lẹ̀ òwúrọ̀ nígbà tí oòrùn bá là, òwúrọ̀ tí kò ní ìkùùkuu, nígbà tí koríko tútù bá hù láti ilẹ̀ wá nípa ìtànṣán lẹ́yìn òjò. Lóòótọ́ ilé mi kò rí bẹ́ẹ̀ níwájú Ọlọ́run, ṣùgbọ́n ó ti bá mi dá májẹ̀mú àìnípẹ̀kun tí a tún ṣe nínú ohun gbogbo tí a sì pamọ́. Nítorí pé gbogbo èyí ni ìgbàlà mi àti gbogbo ìfẹ́ mi, ilé mi kò lè ṣe kí ó má dàgbà. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Beliali yóò dàbí ẹ̀gún ẹ̀wọ̀n tí a ṣátì, nítorí pé a kò lè fi ọwọ́ kó wọn. Ṣùgbọ́n ọkùnrin tí yóò tọ̀ wọ́n yóò fi irin àti ọ̀pá ọ̀kọ̀ ṣágbára yí ara rẹ̀ ká, wọn ó sì jóná lúlú níbi kan náà. Wọ̀nyí sì lórúkọ àwọn ọkùnrin alágbára tí Dáfídì ní. Ẹni tí ó jókòó ní ibùjókòó Takmoni ni olórí àwọn balógun, òun sì ni Adino Esniti tí ó pa 300 ènìyàn lẹ́ẹ̀kan. Ẹni tí ó tẹ̀lé e ni Eleasari ọmọ Dodo, ará Ahohi, ọ̀kan nínú àwọn alágbára ọkùnrin 3 tí ó wà pẹ̀lú Dáfídì nígbà tí wọ́n pe àwọn Fílístínì ní ìjà. Àwọn tí ó kó ara wọn jọ sí ibẹ̀ láti jà, àwọn ọmọkùnrin Ísírẹ́lì sì ti lọ kúrò. Òun sì dìde, ó sì kọlu àwọn Fílístínì títí ọwọ́ fi kún un, ọwọ́ rẹ̀ sì lẹ̀ mọ́ idà. Olúwa sì ṣiṣẹ́ ìgbàlà ńlá ní ọjọ́ náà, àwọn ènìyàn sì yí padà lẹ́yìn rẹ̀ láti kó ìkógun. Ẹni tí ó tẹ̀lé ni Ṣama ọmọ Age ará Harari. Àwọn Fílístínì sì kó ara wọn jọ láti píyẹ̀, oko kan sì wà níbẹ̀ tí ó kún fún ẹ̀wẹ̀. Àwọn ènìyàn sì sá kúrò níwájú àwọn Fílístínì. Ó sì dúró lágbede méjì ilẹ̀ náà, ó sì gbà á sílẹ̀, ó sì pa àwọn Fílístínì. Olúwa sì ṣe ìgbàlà ńlá kan. Àwọn 3 nínú 30 olórí sì sọ̀kalẹ̀, wọ́n sì tọ̀ Dáfídì wá ní àkókò ìkórè nínú ihò Adúlámù. Ọwọ́ àwọn Fílístínì sì dó ní àfonífojì Refaimu. Dáfídì sì wà nínú odi, ibùdó àwọn Fílístínì sì wà ní Bẹtlẹhẹmù nígbà náà. Dáfídì sì kóǹgbẹ, ó wí báyìí pé, ta ni yóò fún mi mu nínú omi kànga tí ń bẹ ní Bẹtlẹhẹmù, èyí tí ó wà ní ìhà ẹnubodè? Àwọn ọkùnrin alágbára 3 sì la ogun àwọn Fílístínì lọ, wọ́n sì fa omi láti inú kànga Bẹtlẹhẹmù wá, èyí tí ó wà ní ìhà ẹnubodè. Wọ́n sì mú tọ̀ Dáfídì wá, òun kò sì fẹ́ mu nínú rẹ̀, ṣùgbọ́n ó tú sílẹ̀ fún Olúwa. Òun sì wí pé kí a má rí, Olúwa, tí èmi ò fi ṣe èyí, ṣé èyí li ẹ̀jẹ̀ àwọn ọmọkùnrin tí ó lọ tí àwọn ẹ̀mí wọn lé ọwọ́? Nítorí náà òun kò sì fẹ́ mú. Nǹkan wọ̀nyí li àwọn ọkùnrin alágbára 3 yìí ṣe. Abiṣai arákùnrin Joabu ọmọ Seruah, òun náà ní pàtàkì nínú àwọn 3, òun ni ó sì gbé ọkọ̀ rẹ̀ sókè sí 300 ènìyàn, ó sì pa wọ́n, ó sì ní orúkọ nínú àwọn 3. Ọlọ́lá jùlọ li òun ṣe nínú àwọn 3, ó sì jẹ́ olórí fún wọn, ṣùgbọ́n òun kò tó àwọn 3 ìṣáájú. Benai ọmọ Jehoiada, ọmọ akọni ọkùnrin kan ti Kaseli, ẹni tí ó pọ̀ ní iṣẹ́ agbára, òun pa àwọn ọmọ Arieli 2 ti Moabu. Ó sọ̀kalẹ̀ pẹ̀lú, ó sì pa kìnnìún kan nínú ihò lákòókò náà. Ó sì pa ará Egypt kan, ọkùnrin tí ó tó wò. Ará Egypt náà sì ní ọ̀kọ̀ kan lé ọwọ́ rẹ̀, ṣùgbọ́n òun sì sọ̀kalẹ̀ tọ̀ lọ tòun ti ọ̀pá lé ọwọ́, ó sì gba ọ̀kọ̀ náà lọ́wọ́ ará Egypt náà, ó sì fi ọ̀kọ̀ tirẹ̀ pa. Nǹkan wọ̀nyí ni Benai ọmọ Jehoiada ṣe, ó sì lé orúkọ nínú àwọn ọkùnrin alágbára 3 nì. Nínú àwọn ọgbọ́n náà, òun ṣe ọlọ́lá jùlọ, ṣùgbọ́n òun kò tó àwọn 3 tí ìṣáájú. Dáfídì sì fi ṣe ìgbìmọ̀ rẹ̀. Ahaseri arákùnrin Joabu sì já sí ọ̀kan nínú àwọn ọgbọ́n náà. Ehanani ọmọ Dodo ti Bẹtlẹhẹmù, Ṣama ará Harodi, Elika ará Harodi, Elesi ará Panti,
Ira ọmọ Ikesi ará Tekoa, Abieseri ará Anetori, Mebunai Husatiti, Samoni Ahohiti, Maharai ará Netofa, Elebu ọmọ Bana ará Netofa, Itai ọmọ Ribai ti Gibea ti àwọn ọmọ Benjamini, Benalai ará Piratoni, Hidai ti àfonífojì, Abiaboni ará Abba, Asmafeti, Mahumiti, Elabra ará Saboni, Jaseni Gisoniti, Joanatani, Samaharariti, Ahiamu ọmọ Sarari ará Harariti, Elifeleti ọmọ Ahasbai ọmọ ará Makai, Eliamu ọmọ Ahitofeli ará Giloni, Esrai ará Kameli, Peari ará Abba, Igali ọmọ Natani ti Soba, Bani ará Gadi, Sekeli ará Amoni, Nahari ará Beroti, ẹni tí ó ń ro ìhámọ́ra Joabu ọmọ Serua, Ira ará Jatiri, Garebu ará Jatiri, Uriah ará Hiti, gbogbo wọn jẹ́ 37.